pé òun ilé ló bá wà owó de yàrá ló bá wà kó wọ dẹ̀dẹ̀ wò. Mo kí yín pẹ̀kú ayẹyẹ orí kádùn àṣeṣàmọ́dún lọ́lọ́ ọlọ́run olódùmarè ọba. Ẹ ti ṣọdún èyí náà o, ẹ ó tún ṣe tẹ̀mí nínú owó, ẹ ó ṣe tẹ̀mí nínú ọlá, àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìyá mi Kúdírát Ọlọ́finjánà Àjànàkú, mo pé pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀. Àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ń tọ̀nà, níre níre lọ̀rọ̀ atare, ogbó kankéré báyìí lè tàgbà oríro, àdàgbà wo nítòsí, àgbóyè ewu nítọrẹ́, ogbó kákáká ń lójú alábàárùn. Lọ́dọọdún báyìí ní pèrègùn dáṣọ àdálé. Ìyá mi abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ ti ṣọdún èyí náà o, ẹ ó ṣe tẹ̀mí nínú owó, ẹ ó ṣe tẹ̀mí nínú ọlá, àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ṣèbí gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kẹta lọ́jọ́ tàbí yèyé mi abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìyá tó dára láwọ̀ bí oṣù mọ̀rẹ̀. Akéwì ìfẹ́, mo ní bí òtútù lóhùn méjì péré. Mo fẹ́ mọ̀ kí màmá mi lọ lé bàbá tó bí bàbá tí wọ́n lọ́mọ, àwọn lọ́mọ Balógun Ibikunle nílẹ̀ Ìbàdàn. Balógun Ibikunle olókè agbàǹgbàṣẹ̀, Balógun atẹ́nibí ajéjagun, atọ́bí àìlá, àṣèyí òwú bí Olódùmarè, arówólò gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ nílé olómi, atọ́fiṣẹ́ ogun rán ọ̀tá gbogbo ọkùnrin kàkà láyà. Olóko ló bèrè, Ibikunle lóko lódò ọ̀nà, abojú oko gbẹrẹngẹdẹ tó fi dóde Adéṣẹ́gun, alágbàlá jáyàjáyà bàbá kọ ẹjọ́, àgbàlá Ibikunle jókòó bàbá ẹlòmíràn lọ, ó lé ara á lọ ó hàn, ó lé ara kọlùkọgù sí, dára níjà bàbá òkun mọ́lá, dákun lójú bàbá ṣípa, lọ́ta lẹ́sùn bàbá òsì Ìbàdàn, àpòwápò lórí ìjà ńlá bàbá òkú òwúsì tó jẹ́ pẹ̀rin. A ní kó má dúró nígbó Balógun dúró nígbó ọba tó jẹ́, a ní kó má dúró lọ́dàn ọkọ̀ ẹ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ọwọ́ aṣọ. Ẹni a ní ó má dọ̀wèrè tó kọ́ ọlá lọ rí bá wọn lẹ́dẹ, ọlá kò gbọ́dọ̀ roko, sèmi kò gbọ́dọ̀ rodò, ó lọ fún wọn dán ibi àrò lágbàlé. Wọ́n ní Ibikunle ní sọ ní dàbáhùn, òun lọ́kàn ṣoṣo Àjànàkú tí mi gbó kìjikìji, ìtàkùn kìtàkùn tó bá pé kẹrin má gòkè àlọ, tó ń tẹ̀rín ni wọ́n jọ ń lọ. Balógun tọ́tọ́ fún òun olùgbàyà mo bẹ̀ ọ́ o. Ẹni bá dúró dẹ̀rín irú wọn dúró dẹkú ni, ẹni bá dúró dẹfọ̀n irú wọn dúró dé ìjà, ẹni dúró dẹ́gún alágàngán lọ́hùn ni irú wọn fẹ́ lọ. Ìyá mi abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó ti ṣọdún èyí náà, ó ṣe tẹ̀mí nínú owó, ó ṣe tẹ̀mí nínú ọlá, àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìyá mi Kúdírát Ọlọ́finjánà Àjànàkú aládùkẹ́, mo pé ó ti ṣọdún èyí náà, ó tún ṣe tẹ̀mí owó tayọ̀ tọ́lá tọmọ, àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Aládùkẹ́ wà á pẹ́. Àmín o. Aládùkẹ́ wà á pẹ́ o. Wà pẹ́ fún wa, wà pẹ́ fún wa, wà pẹ́ fọkọ rẹ. Aládùkẹ́ wà á pẹ́, Aládùkẹ́ wà á pẹ́. Àmín o. Aládùkẹ́ wà á pẹ́ o. Wà pẹ́ fún wa, wà pẹ́ fún wa, wà pẹ́ fẹ́ bí rẹ. Aládùkẹ́ wà á pẹ́. Wọ́n bá ń bèrè pé ta ní fásitì.